Àjọkẹ́ Adétòrò mo tún ti gbé ṣe mi dé. Kọ̀míkọ̀mí lórin ń ṣe mí nígbà gbogbo. Ààyò mi ni koríkòsùn mi ṣá ló jẹ́. Ó ti yájà relé Táyélolú Eniola èjìrè ara ìṣòkun owó bàbá Rìdwánù ńlá. Bàbá Aisha bàbá ti Adéṣẹ́wà. Èèyàn kan ṣoṣo bí igba ẹgbẹ̀rún ló jẹ́. Bàbá Abdulrashidi Táyélolú ọmọẹdùn tí ń ṣeré orí igi. Ó lè ṣe wíníwíní ní lójú Oragun. Ṣùgbẹ́jì wọ̀rọ̀wọ̀rọ̀ ní lójú ìyá ẹ̀. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí ò bẹ́ kì sí bẹ́kẹ́ṣẹ́. Tó bẹ́ sílẹ̀ alákìsà sálákìsà ló nígbàṣọ. Lẹ́ni 17th of March lọ́jọ́ ìbí ẹ̀. Wàá ṣe púpọ̀ dùn èyí ò ní jáṣe mọ́. Ó yá happy birthday ọlọ́jọ́ ìbí o. Many happy returns to Shami. Happy birthday ọlọ́jọ́ ìbí o. Many happy returns to Shami. Táyélolú Eniola ọlọ́jọ́ ìbí èmi gbéra nílẹ̀ dìde jó. Èní lọ́jọ́ ayọ̀ rẹ ìjọ ẹlẹ́yà kọ́ rárá ìjọ ọpẹ́ lè mí jẹ́. Bóyá jẹ́ǹbá ìdélé níbi tí wọ́n ti bí ẹ. Ìlàrùn kò ṣánilé ọmọ ògbóyè kọ́lá. Ìlàládé wà ẹ kì í fowó radé. Ọmọ tèwétèwé tèwétèwé mú yàn pọ̀. Ìhòòhò gbódógbó ni mo sì lọ́yàn kára. Ìlàsọ lóko ògún mi lókè àjà. Ẹja fìlàjìyàn káfóògùn wọmọ ìláyé. Ewúrẹ́ ọ̀mọ̀gún níjẹ́ lẹ́sẹ̀ gbàgede. Àgùntàn ọ̀mọ̀gún níjẹ́ lẹ́sẹ̀ yàrá. Ibi apẹ̀rin sí là ń pè lọ́gùn pẹ̀rin. Ibi apàgbòsí là ń pè lókè jìgbó. Ibi apẹlẹ́dẹ̀ sí là ń pè lókè ẹdẹ. Ìlú ẹrú kì í wọ̀ ìwọ̀fà ò gbọ́dọ̀ sùn. Ìwọ̀fà tó sùn láàárọ̀ alẹ́ tó lẹ́. Àjàgùn ńlá alóhùn àgbẹ̀ràn. Àmọ̀tàgèsì àgbọ̀tọ̀ọ̀tọ̀ àgùntàn. Ọ̀ràngún ti pẹ́ lórí oyè ó dàjẹ́. Àjàgùn ńlá pẹ́ lọ́ba ó dà sí wọ́. Ìlà tí ológun ṣe bẹ́ẹ̀ mú lògùn ńlá. Happy birthday ọlọ́jọ́ ìbí o. Many happy returns to Shami. Táyélolú Eniola ọmọ lóje òkùsù. Ọmọ àkùwọ̀ gẹ́gẹ́ bí ẹni kú gèsè. Ọmọ làgbàyí mọ̀nà méjì. Ẹ̀yin lọmọ làgbàyí mọ̀nà mẹ́rìndínlógún. Èyí ò ní jáṣe mọ́ kó tó lè wọ àfọ̀nàgbó. Onífẹ̀ẹ́ ìṣòwìn má ṣe púpọ̀ dùn. Táyélolú mọ́ lágbègbè yìí o. Eniola mọ́ lágbègbè yìí o. Táyélolú mọ́ lágbègbè yìí o. Eniola mọ́ lágbègbè yìí o. Ògẹ́fìlà sápà fàárí gẹ́ngẹ́. Eniola mọ́ lágbègbè yìí o. Happy birthday ọlọ́jọ́ ìbí yìí o. Many happy returns to Shami. Happy wonderful day ọlọ́jọ́ ìbí yìí o. Many happy returns to Shami. Happy blossom day ọlọ́jọ́ ìbí yìí o. Many happy returns to Shami. Many fruitful years ọlọ́jọ́ ìbí yìí o. Many happy returns to Shami. Many happy returns to Shami.